Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, hete. Face TV. Kábíyèsí sọ pé bí èèyàn tí wọ́n ti gbé ní agbègbè yìí kò ń ṣe kékeré owó ńláńlá làwọn ò ní san lẹ́ẹ̀kan sí i àti ọ̀gá wa ní sunday adébíyì adéyẹmọ yorùbá nation ó ti dá dúró àdúgbò ọgbọ̀n. Wọ́n ju táwọn bí a máa sùn lórí ooru bá mú lórí ẹ̀pọ̀ ẹlòmí aago méjì àárọ̀ mẹ́fà ni ó tó jí jáde tó kò ń lo oko tó kankan ò sí ọ̀ nísìnyí ò lè dánrẹ́wò. Bẹ́ẹ̀ bá sún ta ní sinjá wọ́n di yẹn gbé ni àbí kí wọ́n kẹ́ẹ̀ bẹ́ẹ̀ lóko ìbòrò lọ́yọ̀ àdáṣe yọ bẹ́ẹ̀ lórí wọ́n yọ̀ bọ́ sí yẹn so gbogbo nǹkan afẹ́ kó dúró pé so lórí ilẹ̀ ẹ̀yin bàbá wa nígbà la fi ń sakiti ẹ̀ láà sáré káàkiri lọ́sùn lọ́sùn ọlọ́jẹ kẹ́mi ló kò fún wa ayé ń pẹ́ lálẹ́. Òṣà ẹsẹ̀ wà ló pè yìí olú àmà pè yìí àwọn alálẹ̀ fúnlẹ̀ yorùbá wọn fi ti ẹ ti kò ní bọ́ ẹ ti mú kò ní bọ́ ilẹ̀ ò ní yọ yìí àwọn tó ṣe tànà tó ṣe tìjẹta wọn dùn tì í lónìí àwọn tó ṣe tànà tó ṣe tìjẹta wọn dùn tì í lónìí lórí olúgbọ́n kò bàjẹ́ lórí àrẹ̀sà kò bàjẹ́ àtẹnudọ́ ń gbé nídìí ikú ní bàjẹ́ lórí ìṣẹ́ ọlọ́run ní gbé yẹn dìde nínú ọ̀ràn kan ọlọ́run ní gbé yẹn dìde ìsì máa ń gbé olúkúlùkù dìde fún ètò kọ̀ọ̀kan mo fẹ́ fi dáyé lójú pé gbogbo àwa ọba tá a wà ní òkè òkè yìí gbẹ̀ngbẹ̀ng la wà lẹ́yìn kábíyèsí gbẹ̀ngbẹ̀ng la wà lẹ́yìn kábíyèsí mo wo fídíò kan tí kábíyèsí kan ṣe ní ogun state bàbá yẹn sọ̀rọ̀ n tó sọ náà ni pé a ní ìpèníjà ní nàìjíríà constitution wa ó rí bákan ló fi jẹ́ pé ọbẹ̀ kì í mì ní kún àgbà ẹ bá rí i pé àwọn ọba dákẹ́ wọn ò dákẹ́ o ṣùgbọ́n bẹ́ẹ̀ gbọ́dọ̀ mì ní kún àgbà ṣùgbọ́n àwọn tí òye òye bó ṣe yí ẹ̀yìn oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ń sọ nínú íńtánẹ́ẹ̀tì ọba kan ti gbowó lọ́dọ̀ wa ń bí o lókè òkè yìí mo lè sọ pé ìjà tá à ń bára wa já iná tá à ń fún síra wa lójú nínú ìdòkú yẹn ti ń travel lọ sí ìdèrò báyìí àwọn èèyàn wá sí ìdòdè káàkiri láti aago mẹ́sàn-án láti wà nípàdé àṣẹ parí kò tó 30 minutes mo dé sí. Kábíyèsí o. Tí òun káàkiri náà ti lọ lóde yìí pé ìtẹ́ ń gbọ́ iná lẹ́ẹ̀ máa gbọ́ káàkiri. Kábíyèsí. Pé pẹ́ẹ́pẹ́ẹ́ ọmọ àlẹ́ ọba òkè òkun ni ó sọ pé ti Sunday ń gbòòwò ṣe òun ò sílẹ̀ yẹn. Kábíyèsí.
Bataka oro baba wa iku baba yeye alase ikini orisha omo kuti ko godo pa kabisi banko pi kabisi banko kabisi yajosa ari akosile won si are won ti fona wa kabisi mo akosile ye ati mo bi pe aba wa nbele yi wa kabisi o nbele yan so mo wa kabisi o se ti an se kabisi agbalagba ni won ninu oye kabisi agbalagba ni won ninu oriri kabisi agbalagba ni won ninu mo kabisi agbara olorun pelu ati leyin won ati buwo bale yoruba en la si yori a wa le se abatiri omo imejila a re kan be le yakanda kabisi so on ni awon kokan ta ri na omo yoruba kabisi boyo ba ni boya oluseju ni kabisi boya afa ni ti won wi nkan mi kabisi but the majority voice kabisi ni pe iya yi to ge kabisi odo wa ni adu awaye ni bi ninu odu to koja lo yen a record eyan mo kan la ti won gbe kabisi odo awaye bi ni kan mo kan la to pay the least ransom ni 3 million the least ransom the 3 million only 7 only 10 to je pe igba to ta ko kan te ba gba loko ti gba do yi ti gbo te fe ya e se lo fi owo daji igba do yen gba vigilante to te le yi loko ni be fe wo gusi idaje no pe pa tele idaje owo egusi yen te gba on vigilante bi mefa bi meje ti won tele yi loko meje o le ka papa ibe ko iye loko ni bo kabisi lo awon mo ati nte ko bo wale won pa won ti ko awon meta won ti won gbe be awon teacher awon agbe repin be ile ti olorun fi wa do la wa ti si fi wa die won ni gba ti won gbe chairman nu iwajo e wa do wa la to gbe ba ni joba na mo pe ah kini ti wa lagbara o so kan ninu awon commissioner lo wa pe mi pe tori ile wa mi na mo ti pe ile agba wa mi na ti pe nile yin won ti gbe chairman kan o ka bo sinu gbogbo awon ode wa ki a make sure pe a fish mi eni yan to ko do pa o elu re fe olohun pa awon de wa bo sinu o ti ojo meje won benu gbo lai je lai mu won awon ka tere o wa di aba fe lorin ajo a mu awon lode meji yo wa mu ajo oko wa awon meji yo wa leyin ton ma go kada lori le baba wa lori le baba wa ana ipo so igba adua ori ade gbogbo le yo ba tawon alale lo gbe yin dide ka do ọkọ ilé ìta wọ̀ yìí àwàyè là ń wà àṣẹ́gbọ́dọ̀ àwàyè là ń wà gbogbo takuntakun yìí ni gbogbo ayé ń gbọ́ kì í ṣàwà tá à ń gbélé nìkan gbogbo àwọn atúmọ̀ káàkiri ilẹ̀ yorùbá nàìjíríà àti káàkiri orílẹ̀-èdè ayé gbogbo wọn ló ń ṣe alátìlẹyìn lágbó ọlọ́run àtìlẹyìn yẹn kọ àti kákúrò ń bẹ̀ nígbà tí ọ̀rọ̀ ilẹ̀ yorùbá bá wá dé àdìsọ́ pàtàkì lágbára ọlọ́run pé ẹ̀wádìí rí lórí ogun tó bá wa ṣe máa ṣe o kò ní jẹ̀pin rẹ̀ kò ní jẹ̀pin ọwọ́ ní ìṣẹ́gun ẹ̀gúsí ogun ilẹ̀ yorùbá yìí ọlọ́run fún ọ níṣẹ́ lọ́sẹ̀ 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 aláyé ò ní gbé ẹja àjọjọrọ bẹ lágbára ọlọ́run ní ìlú adó àwáyé àti aládó àtàláwáyé
ati gbogbo awon ojoye ti o wa ni araro mi SCDA ti aya ti won pin ko ni abe ise local government awon ojoya lado awon ojoya lawaye awon balẹ wa simi balẹ sagbo balẹ sagbo ni oke okun balẹ odo ogun balẹ osogun balẹ wawun balẹ agba gbogbo wa pata balẹ seri lana wa bidago mejo asimi ko ise wa na le je lo ni ye ni ya to te idi to fa ti of March 2021 nitori na Wa le yin mo lu la wa le yin yin. Inu wadun gbogbo bi te ba wa de e ma lasi ori gbogbo me ba de e ma lasi ori lowo lowo bayi odo wa bi tutu die sugbon abule meji kan be ti won si yo wa lenu an pe abule kan ni atun wa ni flete bandi wa si ibarapun barapa won si yo wa lenu nbe be na ni kiloko bi ti eni wa Oha. Okay. Kasi yo wa lenu nbe. Ma le raun to le video wa lo. Ha. Ari. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV.